tó ẹ kú lé làkàrà lé ẹ káàbọ̀ làkírọ̀nà àní bó bá pẹ́ tà ti ríra wa ṣe bí ẹ kú ìjọ́ mẹ́ta là ń kíra wa tòró pẹ́ tà ti ríra wa náà. Ẹ káàbọ̀ sórí ètò Tiwa Làṣà tí èmi Àlàbí Adéyọ̀ Adífápọ̀tọ́ ọ̀rẹ́ kà alùlùpàtọ́ ọ̀rẹ́ ilé nìyí gbé kalẹ̀. Èmi ọmọdé ń bọ̀ ṣeré òpè ọmọge ọjẹ èmi ọmọ kúnkùnú tó ń jókòó tàgbà tí òṣèré gbé rán níṣẹ́ níbo. Ẹ wò ó ẹ káàbọ̀ sí abala ìtàn torí àti sọ pé ọjọ́ ìsinmi tí í ṣe ọjọ́ àìkú la máa fún wa ní ìtàn ilẹ̀ Yorùbá kí la fẹ́ máa gbéyẹ̀wò lọ́jọ́ tí tòní gan ẹ jẹ́ kí n sáré mẹ́nu bà á. Bá a ṣe dá Ilé Ifẹ̀ torí mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa gan ó ti rò pé báwo ló ṣe ṣẹlẹ̀ báwo la ṣe dálé ayé báwo la ṣe dálé Ifẹ̀ ní tá a fẹ́ máa yẹ̀wò gangan nìyí. ṣùgbọ́n Olódùmarè ọba mi àjíkẹ́ ayé ọba àjísà ọ̀run òun ló pe Ọbàtálá pé Ọbàtálá wá lọ sílé ayé wá lọ jẹ́ kí èèpẹ̀ ó wà lórí ilẹ̀ kí ọmọ àbísí kan sì máa rẹ̀ sí lórí òkè èèpẹ̀. Ó fún Ọbàtálá ní ohun mẹ́ta kan tí ó lò láti fi dálé ayé. Ó fún un ní yèèpẹ̀, ó fún un ní èkùrọ́, ó sì fún un ní àkùkọ gàgàrà. Ọbàtálá bá gbéra ó di ìgbẹ̀. Ó dáàrin kan orí ibi tán ti ń gbé ẹmu funfun ọ̀rẹ́ ojú, ẹmu dídùn ọ̀rẹ́ ẹkùn. Ló bá wò pé àìsí ń bẹ̀ láì dá sí kó má dàbí ẹni pé mò ń bínú sí wọn ló bá yà ló bá gbé mu. Ọbàtálá mẹ́mu ṣẹ̀sì mọ̀ pé ẹmu ayé ìjọ́un kò dàbí ẹmu òde òní tí wọ́n ti da oríṣiríṣi nǹkan mọ́ tí ó ti di aládàmú. Ẹmu ògidì ní Ọbàtálá gbà mú lọ́jọ́ táwọn yìí. Ó gbé gbàgìdì ó dá lójú pé kì í ṣe ẹmu gbá kan ni Ọbàtálá òmù tó wà lóhùn yóò fẹ́ mú tágbè kan sí méjì sí mẹ́ta àbí jù bẹ́ẹ̀ gan lọ torí àwa àtàwà ní ìsìn à ń mu jù bẹ́ẹ̀ lọ. Ọbàtálá mẹ́mu ó bá yó kò lè dìde mọ́ ó ti yó bọ̀ kù tó ṣe tẹ̀síwájú ní ìrìnàjò ẹ̀ ló bá wò pé kóun kúkú sinmi tóun ó mọ̀ tẹ̀síwájú tóun bá sinmi tán ló bá nàjú ibẹ̀ ló bá gbé sùn lọ. Olódùmarè tí kúkú ń bẹ lókè kúkú ń wo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ ló bá wò pé kí là ti ṣe yìí sí àmọ́ ó dà tí ṣe é kù àṣà ní làjúlẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀ ló bá pe Odùduwà pé Odùduwà wá lọ parí iṣẹ́ tí mo gbé rán Ọbàtálá torí Ọbàtálá ló ti mẹ̀mú tó ti sùn lọ yìí. Ọbàtálá sì rèé ẹ̀gbọ́n Odùduwà ní í ṣe. Odùduwà bá gbéra ìgbẹ̀ ó débi tí Ọbàtálá wà ó kó ogun tó nílò lọ́wọ́ rẹ̀ ó sì gbé títí ó sì bá tiẹ̀ lọ. Àmọ́ àwọn ó ní Odùduwà fi wálé ayé àwọn tí àwọn olóyìnbó ń pè ní ṣéènì ó ní Odùduwà fi ṣe àkàbà wá sílé ayé. Agbára pọ̀ ìgbà tí Odùduwà délé ayé ilé ayé kún fómi omi ló lọ ṣalalu lọ́ba ní Odùduwà bá gbé igbá ló bá kó yèèpẹ̀ jáde ló bá bù ú dàálẹ̀ àfi wìtì. Ibẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní pajúdé ló bá ń dilẹ̀ ló bá gbé àkùkọ lórí ilẹ̀ náà. Àkùkọ ìbá bẹ̀rẹ̀ sí ní ń talẹ̀ ẹ sáà mọ̀ pé àkùkọ sáàní kó nú odò ló bá bẹ̀rẹ̀ sí ní ń ta yèèpẹ̀ ní yèèpẹ̀ bá ń fọ́n sọ́tún ní fọ́n sósì ní fọ́n síwájú ló ń fọ́n sẹ́yìn. Ká tó ṣẹ́jú pé ilẹ̀ mọ́ bẹ̀rẹ̀ sí ní fẹ́ Odùduwà bá bẹ̀rẹ̀ sí ní rí pé ilẹ̀ ń fẹ́